Hello, sir. Ẹ bẹ́ẹ̀ tẹ́ ẹ wá lẹ́ nípa àǹtí yín tó ń ṣe ọ̀rọ̀ tó ń sọ kátìkàtì àbí. Bẹ́ẹ̀ni, sà. Bó wá ní báyìí? Ọlọ́run ti ṣèyanu, wọ́n sùn látàlẹ́ àná, kódà gan wọn àti dìde mú kan lọ wò wọ́n ní ìsinyìí. Ẹ fún aláwọ̀ tó ń yẹ lọ. Wọ́n rí mi wọ̀n, gbogbo ẹ̀ wá lò fún wọn lálẹ́ àná. Alhamdulilah. Ọlọ́run ṣe. Ẹ wọ́n lo málákàtì kìíní, onímímu yẹn wọ́n lò ó. Wọ́n lò ó, a lò fún wọn. Ilé kan fi ń wẹ̀ ẹ náà, wọ́n fi wẹ̀. Wọ́n fi wẹ̀, wọ́n mu náà bẹ́ẹ̀. Alhamdulilah, wọ́n sùn, kò sí pé kátàkàtà mọ́. Kò sí o, Ọlọ́run ṣe o. Ọlọ́run bá wa ṣe délẹ̀ o. Àmì o, kò ń fàyà.